Àríkẹ́ tún ti dé o, olóhùn iyọ̀ o, bẹ́ẹ̀ mìíràn ẹ ò dóhùn erin bẹ́ẹ̀ mọ̀sá ẹ ò jíyọ̀ lọ́bẹ̀. Àgọ́ onílé ṣé kí n wọlé o, àgọ́ àlejò ṣé kí n máa bọ̀, ọlọ́jọ́ òní mo ṣe bà lọ́dọ̀ rẹ ẹ̀jẹ̀ ojú mi ṣe. Ọmọ ọba Adéwálé Olúgbénga ló ń sọjọ́ ìbí rẹ̀ lónìí o. Òpè ní nísọ̀lá àtọ́lóye orí adé ò gbọ́dọ̀ polóhùn iyọ̀ kó lóhùn ò sí nílé. Ṣé bọ́mọ̀ ọba ni ọ́ nílé Ifẹ̀ ò dáyé níbi ojúmọ́ ti ń mọ́ wá nílé Ọ̀ọ̀ni ìrìsà. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sábà níwọ̀n ẹgbẹ̀fà. Mi ò rọ́bà fín torá rọ́bà fín lọ́ba ń pa. Ìjí ń jí mo jí lówùúrọ̀ yìí olóhùn iyọ̀ o. Ìpè ọmọ rẹ Olúwa rántí mi ló jí mi. Ó ní olóhùn iyọ̀ o. Òní lọ́jọ́ ìbí bàbá mi onínúure, mo fẹ́ kí o bá mi kí i délédélé. Happy birthday to you o. Ó ṣe yí ó ṣàmọ́dún, ẹni bá ní o má ṣàmọ́dún bíbẹ́ lábẹ́ dànù bí ẹ ń bè pòṣù. Ọmọ ọba Adéwálé o, mo ní mo mọ̀lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bí mi pé níbo nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé Ifẹ̀ o, ibi ojúmọ́ ti gbé mọ́ wá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Orí adé o, ìran bàbá rẹ níjọ ní nílé Ifẹ̀. Ìwọ lọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ́. Ọmọ ajá ilé odò ogun orífẹ́ àkàn ló bókìtì ọmọ ẹrù bòdì. Ìwọ lọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ìwọ lọmọ olódò kan tààrà. Odò tó sàn wéréké, odò tó sàn wéréké tó dẹ́ ìkúnlẹ̀ ọ̀sìnlẹ̀ tó dà bàtà. Ó dẹ́ ìkúnlẹ̀ adélàwẹ̀ tó dòkun. Oníké ò gbọ́dọ̀ bù mu, alábàjá kan ò gbọ́dọ̀ bù ẹ̀. Ògèdègédé oníṣòbòrò ni yóò mọ omi odò náà gbẹ. Ṣòbòrò wù mí o, ẹ jẹ́ kí bí dandan ó máa bá lábẹ́ lọ. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè. Kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Bí wọn ò sì kí wọ́n nífẹ̀ẹ́ wọn, ìkábẹ́rẹ́ ojú bíntín ni wọ́n fi ń worú wọn. Èmi wá kábà nífẹ̀ẹ́ mo là kún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún. Àdìmú làwọn àna pàlà lọ. Bàǹtẹ́ gbọ́rọ̀ ló mú ní olúfẹ́ wù mí. Ṣẹ́gi ọwọ́ àti tẹsẹ̀. Káfárí apá kan ká dápá kan sí. Yéèpá oríta aṣọ funfun ní múlẹ̀ olúfẹ́ wù mí. Ẹ̀bẹ̀ ojoojúmọ́ ní múlẹ̀ wọ́n sú mi lọ. Ẹ̀yin lọmọ onífìtílà rébété tíná kì í kú níbẹ̀ tọ̀sán tòru, ibẹ̀ ni bàbá yín ti gbé ń kàwé yọ. Ẹ̀yin lọmọ onílù kan ìlú kan tí wọ́n fa wẹkùn ṣe, akẹ́tẹ́pẹ́ tí erin ni wọ́n fi sọ́sán rẹ̀. Oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ jo, abàjà wọn ò gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá oníṣòbòrò ni yóò jolù náà ya. Ògún ò ṣe é dágbé. Àbàtà o mọ̀ wípé irin ti pọ̀ lágbẹ̀dẹ. Ogun tí ò bá ti má lágbẹ̀dẹ. Adéwálé mo lógun tí ò bá ti má lágbẹ̀dẹ. Kò ní mẹ́ni tó ń finá o jàre. Jẹ́ńbẹ́ o, olówó orí Bámidélé àìná. Bàbá Ẹniọlá, bàbá Tọ́lá ni o, bàbá rẹ Olúwa máa dá gọjọgọjọ. A ṣèyí sàmọ́ ọdún o, a ṣèyí sàmọ́ ọdún o. Ládùn tuntun tó bẹ̀rẹ̀ yìí, ìrere lójú owó ń rí, ire ní tiẹ̀ títí dọjọ́ ogbó rẹ̀. Ẹni bá pé ó kú, òun gangan ni yóò gbákú rẹ̀ kú, nítorí wípé kíni ìran ẹyẹlé nígbàkú àdàbà kú, ìran òdìdẹ nígbàkú àdán kú. Bó ti wù kí wọ́n pọ̀ tó, gbogbo wọn ni wọ́n sàn wọ́n láyé tí wọ́n lọ rèé jẹ ká lọ́run ni. Ọmọ ọba máa jayé orí rẹ̀ lọ, àṣeyí sàmọ́dún o.